kin la n tori egbo e fun o fe si wa si fun wa owo se re ni kin wa so pe ni so nti won ni so un se wa re ni ti o mo ba n gbe ohun nu yin e je nwo mo keke kan ti yo ba le ti o ni da mu mi afa bi iwo da mu mi afa bi wa tere era ko e ja mo jo gbe kini na bayi se mo ti ki gbogbo jama bi se ti gba kiki mi e je nkunle fun jama da baba ajara baba khalifa a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim baba ti damu mi nke lo mi ogba a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم والضحى والليل إذا سجى والضحى والليل إذا سجى ẹdọkun gbogbo n ta fẹ fa yọ n bẹ ke pe ka wa tuke u ẹ ri pe funra ro lọhun n gba awọn ẹjọ kan lati bẹ awọn ara wa naa ni o o si bi lọmọ ilé kan fún wa jo ni dabẹ wi o fun adabi ina wa ju. Ìpa wa tún kéwú fúnra wọn lọ́hún búra ni ọ̀nà lóhun búra pẹ̀lú ọ̀dùhà ẹ̀rí pé dọ̀híyà nínú kéwú tí wọ́n bá ní dọ̀híyà fúlẹ́ẹ̀nù lè ṣams ẹ fún wọn ẹ padà sínú ṣáàtù tọ́ ha tọ́lọ ní wáyé nàkàlà tasmáhùn fún wàlá fẹ́ràn wàlá fẹ́ràn ha. Ayi fune. Wala tabaha. Àwọn afa wọn ni ẹ sáà sọ pé adúhà wọn ni sáàtù nahar. Gbogbogbogbo àwọn wákàtí ti ń bẹ lásìkò ọ̀sán wọn náà ní jẹ́ duha. Òde ni wàlẹ́ ìní ìdá sàjà. Wàlẹ́ ìní ìdá sàjà. Ọlọ́run ni wàlẹ́ ìní ìdá sàjà. Gbogbo ń tà ń sọ yí pátá ọlọ́run búra ni ọlọ́run tó lóun búra pẹ̀lú ooru ìdá sàjà ní ìdá sàkánà. Nígbà tó rú bá rú tán tó yẹ pé o lè tọ́lọ̀ lè jí nǹkan gbé ẹ̀rọ bá òun náà ọlọ́dẹ sí ń sọ́ta tóun náà gbé bọ́n lọ́wọ́ òun náà tún máa sákì ọlọ́run lòun fi táìmù tó ń kálukú ọmọ bẹ̀rù òun fi búra àwọn nǹkan ní ìtumọ̀ rẹ̀ nu wàlẹ́ ìlì ìdá sájà bí mánà ìdá záhàbà. Wàlẹ́ ìlì ìdá sájà. Àfànlá ọlọ́run sáré kúnra ṣé bàtà ṣé bàtúrè ẹ dákẹ́ má bí. Ọlọ́run búra bí ọlọ́run ní máa wá ẹ rí pé ẹ àti ọlọ́run ti búra àbí nígbà tí ọlọ́run wọn torí ẹ búra. Objectives, reasons, àbí àyìn àfà. Ẹ dákun tó lókè dákun. Rọ̀bùkà wà máa kọ̀lá. Àlùmọ̀ Nàbí Muhammad. Ẹ dákun ẹ má jẹ́ ohun ìfẹ́ kún mi ó lòkè mọ́. Ìtọ́fà tó lọ fi ní máa wá dá àkàrọ̀ bùkà. Ẹ̀sìn ni wọ́n fẹ́ fà Nàbí ṣe. Tẹ̀gbọ́n gbọ́ ìwádùú àkọ́kán ní tó gbé wàdùú àwáfà Nàbí ọ̀dẹ́rùn. Obìnrin ló dìde lẹ̀. Ń pè ọlọ́ kọ́dí wà dá ahu rọ́bùhù. Olúwọba rẹ̀ ti filẹ̀ o. Wà kọ̀ láàhù ó sì ti bínú sí i. Lẹ̀ ana ṣayitọ́ na ulẹ̀ ayé àtìhì. Torí ìrírí ni wọ́n ń pè láṣẹ̀tánì o. Wọ́n ní torí àṣẹ̀tánì tí máa wá ń sọ nǹkan kalẹ̀ fún wọn wàá bá mọ́. Ọlọ́run ti jọwọ́ lọ́rọ̀ rẹ̀. Almodi Baba Abu Sheikh Mustafa Karabuka wa ma qala Aluwa Nabi Muhammad obin lo wi ni won fe mo gbe pe won ni wa yo so kale fa revelation ko wa mo anabi o gba se kankan mo won wa wi ka ki pe olodun ti dojuti olodun ni mo wa da karabuka oluwa ba re ko fi wa anabi kale o òfin ọkà máa tààrà kákàrọ̀ búkà olúwọba rí òfin ẹlẹ wọn máa kọlà kò sì bínú sí ọ olúwọba rí ò bínú sí ẹ kò sì bínú ọlọ́run ọba ọba ẹ nígbà tó wí ẹ tán kọ́
النبي محمد ولا الآخرة خير لك من الأولى أولي كنت ورشكوك ولا الآخرة خير لك من الأولى أفابيب وانومي وانومي ولا الآخرة خير لك من الأولى ولا الآخرة خير لك من الأولى ولا الآخرة خير لك من الأولى ولا والله لا الآخرة خير لك من الأولى يا نبي فايلة فنيجوا بجاي فايلة فنيجوا بجاي ni jo ba tayi ba su ba su jo te o en to ba fe te wa nabi lojumo le ji won te olojumo le ama wallahi mo fola mi bura lal akhiratu khairun laka min al ula igbeyin re yo dun joju re lo wala la ti o ti abi khairun laka sefu la baba ra o do e joko wala la akhiratu khairun laka min al ula ah o ti se be na ولا سوف يعطيك ربك فترضى ولا سوف يعطيك ربك فترضى صلى الله عليه الكريم صلى الله عليه وسلم أنوار ولا سوف قال أني ولا سوف يعطيك ربك فترضى قال أني والله قال أني لا والله أبا ولا سوف اكون فلا وبورا سوف ينتيك ربك فترضى اولو باري يو پادا تون سي يو فون ني كيني كان يو اولو اي يو ما فون لوري لو فترضى تو في يونو كي واني تومي الله يعني كوي والنبي ما ادخل الله امتك النار gbogbo eni to ba tele wa nabi yen yen ko olohun ni fi ran wona la nabi so pe la oni awon ajo mi o oni wona o illa man aba afeni aya afeni to ba po lokun kullu ummati yadkhuluna aljanna illa man aba annabi fo so ya ke gbogbo ojo mi en yo wa aljanna wa wa nbo nbo ira ko gbogbo ojo mi ni wa aljanna afeni ti o ba wu aya awon la nabi gbojule wa ku mo eh afon eh awa awa eh ama fun olore un ti fata atta tarudo o digba ta ba to fi ogbo awon ajo re si alijanna ti tun re wa dun to wa pe mo ti si pe lagbaja na lagbaja ko taju omo le yin ko o ti wa alijanna afa so ko o da kwa re na era ka ma binu ọlọ́run wá fẹ́ kí ànábì ṣàkíyèsí eléyìí ni gbogbo aká lọ dì mọ́ yẹ́nyẹ́n gbogbo ẹni tó bá ti lo àwọn ipò kan rí láyé tó bá eléde yẹn tán tó bá gbàgbé ẹni tó wà nípò òun kọ́ mọ́ retí ìṣubú gbogbo wa ni wọ́n ti bùn lásán rí ìbá náà ráwọn tá a mọ̀ kí wọ́n lè wọṣọ tá a wọ̀kù èsì tá à ń sọnù ọwọ́ ò lè fàṣọ gbá parọ̀ ó fi gbogbo ẹ̀fọn kún àṣà tán Yeni. Olorun ni alamu ye dibi ka yatima fa awa. Gbogbo ajere se dakan ma binu en wo ohun to le se dede. Se ko se ore mi dada. Fa awa. Salam ye kerim. Olorun ni wa Nabi Muhammad. Se alamu ye dibi ka yatima. Sọlọ́run ọba kò rí ọlọ́mọ orúkan ni yẹn pé bàbá rẹ ti kú ńgbà tó wà ń lóyún ìyá rẹ náà tún kú ńgbà tó yẹ kó wọ primary school tó wáyé ká bá ti ń kàwé ńgbà náà torí wà nábì náà kú lọ́mọ ọdún mẹ́fà sọlọ́run ọba rí ọlọ́mọ orúkan ni fa àwà ó sì kú ọmọra ó mú ọ gbàgbé kó o níyàwó ní bàbá gbogbo àfàbí gbogbo èèyàn kọ́ lọ́lọ́ máa ń ṣe bẹ́ẹ̀ fún tí wọ́n bá ní kí n lọ da iye ẹlòmíràn rú wọ́n ní torí ìyá rẹ̀ tí ò sí láyé ni àwọn ìyàwó tí bàbá rẹ padà wá fẹ́ ni wọ́n da iye rẹ̀ báṣubàṣu báhùn ẹni tọ́lọ̀ ń bá wa kó yọ nípò bẹ́ẹ̀ tóun náà bá rẹni tọ́jọ́ mọ̀ orúkọ àfi kókó mọ́ra bọ́ bá rí bẹ́ẹ̀. Ọ̀sán Yusuf ọlọ́ni wà wájà rákà gbọ́n.
فهدى ọlọrun wa wajadaka dallan fahada e ma bo ọlọrun ra nabi o ba wa nabi leni to so nu ọlọrun wa wajadaka ọlọrun oba re ba o leri sisi to wa fun 40 years ko to ipa gbe ojide la nabi o se bo o amọ ọlọrun ri sisi to wa pe o sa mọ pe ọlọrun be amọ ke fi re han abi wa wajadaka dallan wa wajadaka allah fi qaumin dallin fahadaka ọlọrun ọba ri wọ laarin awọn ọjọ ti won mọ na o si fi wọ mọ na la wajadaka dallan fahadaka wa wajadaka dallan fahadaka to yọjọ to ti lo فَوَجَدَكَ عَائِلًا فَأَغْنَى أيوا نبي محمد سيكني نسورو اي واي يوبا نبي ابونجي يي ني رئيس والوجو كولاي شيخ يوسف بريزيدنت وانو شيخ عبد الله بابا سي لقمان وعليك الكاتبي ابو نيكون كيو اولاني وا وجدك عائلًا فأغنى oluwa ba re se bo ba o a ilaun leni ti o ni ga ti o ni go won bi anabi won an baba to bi anabi won ofogun o kini a baba anabi fi le fa anabi ti o je afa to wa de yin ni oluwa ba re o ri o leni ti o leni kan fa agunaka o si ro loro sa anabi wa lo ni to lo lohun ro loro e daun ile anabi nko sheikh habib en lo en bo pupo ọlọrun lohun ro anabi loro iyen ni pe ase o leni to se pe o si bi tin lo aye talika won na ko si baraje eni to lohun oba wa se fun laye yo damu bi yan ba ni gbogbo nkan laye to ba tun lohun fe dabi lagbaja ko ni gbadun aye iyen to ja anabi ori islam gbe dani ni pe ọlọrun o se lo lowo aisha ya wa anabi muhammad radiyallahu ta'ala anha o la won ma lo su meta ta won ni ko nanu ile awon to ye ko omi ati labidun nikan la won ma mu àwọn ọmọ jẹ́ labidun àwọn sì máa mú mi ọlọ́run sì lóhun rọ ànábì lọ́rọ̀ ìyẹn ni pé àárọ̀ lọ́rọ̀ àjọ ọba rẹ̀ ló kọjẹ́ ìjọmọ kéwu ni o ìjà àfáà ni o tí ọba ríra rẹ̀ ní tọ́lọ́run bá ṣe fún tí ń ṣe wàràwàrà tẹ̀lé àwọn tó gba tiẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ẹ̀dá kan bá ń sẹ́ di 2000 ẹ̀dá kan bá ń sẹ́ di kinní kan ọkàn rí ké gbogbo kéwu rẹ̀ wọ́n padà useless. فلا تقهر فأما اليتيم فلا تقهر أولي فلا تقهر ويبه فلا تقهر تواني فلا تكهر فلا تكهر بالقاف والكاف لا إله كيف فلا تكهر فأما ويودادا فأما اليتيم فلا تكهر أدي يجو فأما اليتيم tọba kẹni fàlẹ́ àtàkàhárì níbi tí mọ́sáfù ọ̀túnmánì nìyẹn àtọ̀pọ̀lọpọ̀ àwọn kìrà ash àmọ́nù àkìrà àwọn kìrà ṣáàdà àwọn ọmọ kẹbìlì kẹf ń bẹnu mọ́sáfù abdullahi ẹ̀pẹ̀ fàlẹ́ àtẹ́kẹ̀ ọba wípé káhìrà ẹgbẹ́ káhìrà bí máa na ẹ̀ takọ̀rà. tọba ẹwà wo kí n tọba kí wà fi ká tu ọlọ nípa amali iye tí ma fàlẹ àtàkọ. nígbà tó ń lọ nàbí wàwá sọ wọn pé ọ̀nà láyé ọmọ orúkàn rí o láyé ọmọ orúkàn rí o fa amali iye tí ma fàlẹ àtàkọ ọ gbọdọ ká ọmọ orúkàn láyà o nítorí bá jẹ nǹkan ọmọ orúkàn má jẹ pọ má tiẹ o bá nàbí ṣe tó ọlọrun wọnú ànábì wọn bá nàbí bá jẹ ọlọrun lè jọ kó lànàbí wà á lọlẹ kún káàkiri náà padà sílé nǹkan ọmọ orúkàn tó bá ti jẹ rí lè dá padà àti bọ̀tán àdó ní dá tó bá gbé kalẹ̀ o ànábì ni o tọ́ba di fàlẹ́ àtẹ̀kí harry bilikaf tọ́ba ni fàlẹ́ àtẹ̀kí harry wà nàbí fa amaliyẹ tí ma fàlẹ́ àtẹ̀kí harry ọmọ orúkàn ti ń bẹ tí ò sí lọ́dọ̀ rẹ̀ wọn náà tọ́ bá ti gbọ́ pọ̀ orúkàn lágbájá látà tẹ̀kiri hù ọgbọ́dọ̀ fojú kéré rẹ̀ o má nẹ̀gílẹ́tì ọmọ orúkàn o tí a bá lọ́mọ orúkàn ni kọ́dà bí o ti fámìlì ọkọ àbábá rẹ ti kú náà ní fi ń ṣe báwọn fi nǹkan kan lé lọ́wọ́ torí pé wọn náà lo bẹ́ẹ̀ rí ń gbọ́. ọlọ́run kí alájà gbà
Ọlọrun ba kala jagba. Fahadis. Kewu kan be mbẹ. Afa bi. Ọlọrun wa ni wa Nabi Muhammad sallallahu alaihi wasallam. Wa amma sa'ila. Ọ̀rẹ́ ni tó bá wá bá ọ sí àti fòní. Fàámàlì ẹ̀tí mẹ́. Má ka ọmọ orúkàn láyà. Wà látẹ́kẹ̀ hà má fojú kéré ọmọ orúkàn bèlì káf. Wà amma sa'ila. Ẹni tó bá bèrè bé kìí tó bá ń bẹ́nu. Anna gbogbo ẹni tó bá wá bá ọ kúlù máa ń já àkà. Líyẹ̀ sẹ̀ àlà á ní umuru dìní fàlàtẹ̀ ní àríwù. Bíyàn bá wá bá wa nẹ́bì tó lóun fẹ́ bèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ má léwu. Dákun máa lọ́jẹ́ à ń sọ̀rọ̀ owó ń sọ̀rọ̀ ẹ̀sìn. Má léwu. Ṣé àṣàfà mi? Bíyàn bá gbé ọ̀rọ̀ ìsìláàmù wá bá ọ ìwọ́ tó já àfa ìwà nẹ́bì ọlọ́run ìwà nẹ́bì má léwu o. Bá a má sáyẹ̀lẹ̀ fàlàtẹ̀ ní àríwù bá lu bára bá déwájú rẹ̀ má lélekúlé. Odi melo awon ni wa ma bi ne mati rabbika fahaddis wa ma bi ni'mati rabbika fahaddis ori wa nabi muhammad sallallahu alaihi wasallam nabi muhammad ba o am sheikh salih al mudir o to be Ọlọ́run ni wa nabi wa amma bi ni'mati rabbika fahaddis. So ri gbogbo re t'Ọlọ́run se fun ohun jayo mo. Ibi to ti wa nu jayo mo. Je ko se yi? Je ko mo. Ọlọ́run ni wa nabi je ko mo. Ore. Wa fa ya fa bi. Wa man ni'ma. Alẹ́tì yùṣírù lọ ṣùgbọ́n wa ta'ala ilé ìhà. Kí ni Neymar tọ́lọ̀ ní ká nẹ́bí ọ̀sọ̀ fáyé pé ọlọ́run kẹ́mi ọlọ́run ṣe ìdẹ́ra fún mi bí máa ná ànàbùbùà. Jáyọ́mà pa nẹ́bí ni ó kò sì sí orí kan tó tó ànẹ́bí. Bẹ́ẹ̀ ẹgbẹ́ kéwú láàrin ìyá ẹ̀yọ́ mẹ́kéwú. Gbogbo wọn tó bá jọ ọmọ kéwú tó bá ń ṣe bí alákọ̀wé ìyọ́jì ó. Àfàbí torí wọn padà bèrè ìṣọ́ọ̀tì rẹ̀ ńgbà bọ́bá tó ń ṣe bí alákọ̀ọ́yọ̀ alákọ̀ọ́yọ̀ padà gbé tẹ kọ́ọ̀sì wo lè tiẹ̀ sí gan arabic ni àbí islamic study wọn wọn wá ní gbọ́ sára wọn mọ́ o sì ti wú sára náà yà wọn wá ní bàǹkan mu mọ́ ọlọ́run wà nẹ́bí Neymar tá a fún ọ nùbúwà tá a fún ọ jáyé ọmọ àwọn ọmọ kọ́ọ̀sì èdè bẹ́ẹ̀ wọn o ẹsì ẹ̀dọ́kẹ́ mọ́ kàmí lójú kò sínú àṣà mi bẹ́ẹ̀ mudiru ní ṣe mustapha mudiru ní ṣe nǹkan àjọ ńlá abuja gbogbo bí sáà lọ láyé àjọ ńlọ káàkiri kọ́lá àfà yìí ọlọ́run kọ́ dákun kọ́ mọ́ kanjú pa wá ọlọ́run mọ́ já tètè kú àwùwá ká tètè kú àmọ́wọ́ ọlọ́run kò sin tó lè ṣe. Àlùmọ́ nabi muhammad wọ́n ní kí nínú àwọn goals àbí objectives tọ́lọ́run torí ẹ̀ mú suratul duha maqasid àbí reasons tọ́lọ̀ torí ẹ̀ gbé wá ẹ̀dá pẹ̀jẹ̀ nǹka kọ́dà mo lè kàá kí n mọ́ tu tó àmọ́ torí àwọn kéwú wọ́n lóun náà wà mí mọ́ kọ́ọ̀sì di sóra ti duha òun náà ni bayanu ẹwájá mo lọ lé pé anna libtila minsuna nila ita'ala li ibadi ẹja lọ lè má fa dánwò àdánwò nínú tó di ìṣe sí ọlọ́run tí o lè má fi kàwọn èèyàn ni bá nẹ́bí ti tún ọlọ́run fi àdánwò kan ẹ wá gbọ́ àwọn àdánwò tó lọ́ fi kà nẹ́bí muhammad ọlọ́run fi àdánwò kan nẹ́bí àkọ́kọ́ àdánwò tí ọkọ́ bá nẹ́bí muhammad òun náà ni futuru liwaaye anihu revolution wa bá mọ́ kò gbaṣẹ́ kankan látọ̀dọ̀ ọlọ́run mọ́ ọ padà wá di pé ayé wá fi ń sẹ̀sìn ayé fẹ́ mọ́ fànẹ́bí ṣe ni tí wọ́n wá ń pe jibirilu tí máa ń bá wá ní àṣetánì tí máa wá ẹ̀rí pọ́lú ọba rẹ ti filẹ̀. Alaka afa bi ninu tẹ́tun lọ lẹ́dí mú bẹ́ẹ̀ sọ́búrú ní alásìhì záìlù kù fáàrí wa mùsùlùkì a máa ra wọn tó yẹ pọ́nà wọ ọjọ́ jọra wa fáàní wọ́n tí wọ́n fa tẹ̀sùbà bí ọba tètè dá fún ọ ẹni tó ń ojú ọ̀nà míì tó rò pọ́ dá fún un bẹ́ẹ̀ yóò fi ọ́sẹ̀ sí torí pọ́ ọ̀já ni lọ lè ṣe sùúrù tó bá fẹ́ rí sọ̀kalẹ̀ síbi rí kéwú. Àlùmọ́ nabi muhammad ẹ̀rí máa wá dá akọ̀rọ̀ búkọ̀ àmọ́ kọ̀lá ọlọ́run yóò yà nabi muhammad pé lámùyà tìrìkù
وأنس إيواريو وأنس كوت النبي صلى الله عليه وسلم كان دارسا للمشركين بأن الرسول عليه السلام يا لا ينطق عن الهوى أسيبي أسيبا النبي سي يكي أولون تي غبي ري تا النبي او في سي أولون پادا تون وا جي كو ما جي كو فا وان اوان إليبو وون بي النبي كان سورو تولون با تي ني كي او سو إيوا ما كيوتو با تي تولون با تي بيو سي وا سي ما لاغيدي فيسبوك او ني پادا سي ما نغبا تو با يا tori ko si tele afa yi e ja ki awon sheikh wa buhari omo musa awon ti won lu aye igba ti nkan lenu tani o ni ko tani o ni tape case ti won le awon afa wa dua gba nigba ti o ti si facebook kenin kan wa fi facebook won ko lo won fe ti ayin leyin osubu o ba re bi to fe o ja si bi ti o wo eyin afa mi eh ke uma la butu nagori e afa bi o ti mo se soro hun ke u ti daru mo lo yen lo ngba si fo e o ma e so yan keke e ri nu re la butu nagori ila al hayat al akhirah ko aya yi fe ka ma ronu gbeyin ka ma ru al qiyama ke lo de ta fi ma wo wa annahu fi an-na'im alladhi adda Allah lil-mu'minin tori pe gbogbo tin jedera tolorun to jedera gidi gbogbo dera yeyan ko ni para si mo awon to da fun lana da ti ba lo le ka pe baba wa kure baba wa kure baba wa kure o ni ye ta ka ninu leyi won ti lo ti ba nda ko awon olowo awon olowo awon olowo awon ti won ta mo ro ki won gbadun sare ti yo talika sun lawon na sun amadera talikiya mo won ni ka mo lo lile pa aya yi ja mo be ninu awon ninu ti sura yi wa ko wa ni e wa gbo yi ta fi wa pari e won wa yan le mo o annal akhirata afdalu min ad-dunya e ba so fun pe ni ta ye ba ye le yin lorun o ye ko ri be lodo olohun ẹni tálíkìá mọ báyìí ẹ báyìí ọ báyìí ẹni táyé báyìí ọ padà fi tiẹ tọrọ o subahana rabbika rabbil izzati amma yasifun.